said you, I cannot wait to see you. You are the treasure I've been waiting for. Do you know how much I really need you? I dey pray for the day when I can finally kiss you. You know, say every day I dey pray for you. Oh, in my heart today is a permanent place for you. That's why my heart it dey beat like do do bang, do do bang. Cause now you I choose, so I am familiar. I sing for you, wanna be like you. Do bang, do do bang. Baby, now you are go big, oh, I am family. Give the world to you, but I'll give you what I have. Oh baby, oh, you are my Achilles. Kuduro life, baby, oh. Chevy, you know, say every day I dey pray for you. Oh, in my heart today's a permanent place for you. That's why my heart it dey beat like do do bang, do do. Now you I choose, oh, I am family, I sing for you, wanna be like you. Do bang, do do bang. Baby, now you I go big, oh, I am family. Only for you it will be like do bang, do bang. I sing for you, oh, my baby, oh, do do bang, do do bang. أياما تدعو فله الأسماء الحسنى فلا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا والحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. الله اكبر. Eh? Ah, il y a deux ans, Ah, si, c'est bien. Ah, si,
Il
ti won bere yi ta bere yi so pe mo ba nbe nbe o ran ba tin nbe nbe o ti ba nda ko re ba tin ta ko re ni fo ya gba o ma la ni wa gba gba wa buru olorun mo ji oko mo ara ba yo na di da ko anabi o la da ko anabi ati fi fe ati ni fi anabi ati ni ni ati ni ni fi anabi ta ni fe re olorun mo ji owo ya oko ara ba ja wa ya ko mo yi to fi gba ye re to fi gba ye re tan a ba ti pari e Ojita gbo yin be ti joko yi gbo yin be ti joko yi ene ko wa tomo wa na ni jori bi ni jori lo de eyen ni anabi eyen joko yi ala ni jo ko na ene ne be do ro gbo eyen ya ati ni wa na jiria ala wo owo ya owo ya re ala anabi ala ka na be mo ma ni ra fi Ọlọrun sàjárí bàbá pé amen. Àbá kọ́lá nẹ́bìnrin ọlọ́run. Ẹ dákun tọ́níkì tiwa tá a mọ tó ń fún bàbá ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa sí náà ọ̀rọ̀ kálukú yín náà ló dojú. Amen. Bárúkọ kí gbogbo àwọn àgbàlagbà ń dúpẹ́ lápẹ̀ wọ́n sàfún ìjìnlẹ̀ ọjọ́ ìṣúlẹ̀. Assalamu alaikum. Wa ke tan tele re baba apa ti gbo ni kan awon o kun ko dupe oni si amen e o be dupe ta ba di wa baba ama ga di wa ninu ile tutun ti a wa nbe yi e nile ka so nlafia baba olorun o ni da mu yin awon ni won kokko saaju owo ope ni joko itori olorun ba se ni lore ope la fi du awon kan se wa la yi fa lati bi odun medogun so bo odun ni baba won o royun ni I am a young man. Bi odin ke ibari ko mo je gbo mo fe yin poly bag je pe fa won kan ti won se sorry fun pe te ba dele e lo wa dubo mo bukata kan na lojo gbe yin debe awon kan tin gbe lati jona to gbin wo boya yo wa ke wa disin kin tin yo wa ni jo pe si loni awon baba olomo hun da awon da inu agba mi ope gangan la ko si o si ye ka da ijoko yi mo pe joko awon olope awon agbalagba joko ni wa live mo fe won ile kan lati tin ah awon baba agbala ri joko awon agbalagba awon agbalagba baba olomo sa je ko wa je pe mo fe apa si bu kan go se mi aye yin albaraka ola nabi lodo olohun ola ajo ko so re ola la haula ola kuwata ila awon mama wa won ni 500 naira awon mo yi ore yi o baba ti o je kun won ni akram kunla won ni ya baba olomo allahu akbar awon ni won mu owo wa hun ipo ba ti o je kun won ni ka kokko mo wa deposit 150 apa wa ta ofiki awon ni 500 naira owo ope e dakun ijoko ye je o nla mi dada awon brother mi ustaz wa ti me joko yi awon ni 200 naira owo ope apa wa lati le baba sale eh awon ni owo ogorun kan naira awon dupe lodo olohun apa wa lo mo dupe o ye ki joko yi ko nla mi ustaz e dakun abe du a dupe nu le ni wa o ti ye ke mo ko bo ti ye ko wonu le igan ope nla ni loni eh ope ni awon ustaz wa awon ni 500 naira ni mo ti ba ti dapo ni ba ibeji to yin Allah o ibeji awon ba wa lo to yin na nu 500 naira owo pe awon apa wa lo to Allah eyin ni baba olomo e sa duro seju kan wa e duro seju kan won ni 500 naira apa wa to tele won yin na ko lo ti duro ah brother ati ra wa bu won ni 500 naira o la ti ra wa bu o baba ni ba nbe to ustaz wa yin na won ni okay apa wa ke so la won ni 200 naira eh awon ustaz wa yin na
Ah, tu vois quoi là ni? Eh, moi je vois quoi là? Ah, Tiamanoa. Tiamanoa. Jama Abab le Coran. Allah Akbar. 200 naira. Tu vois quoi? Ah, Baba, voilà, tu les balapa. Allah, Baba, Akbar, là tu les balapa. Ah, voilà, on voit quoi? Canaira. On voit quoi? Il va jouer quoi là? Abba, Idris. Allah Akbar. Les deux valeurs de Haji Akoni. Oh my God! Oh, I like Cameroon. Oh, I like it.
Ya Allah,
Alors,
o kai gbogbo wa olorun jo ran gbogbo wa pelu awon ni won ba ta be ka ja albarka ni joko yi agbawe tan o awe otan agbawe toko tan o agbawe toko tan o gba ta pari awe gba ta pari awe awe o ma wo wa ni o awe o ma wo wa ni o ma wo gogo wa yo ma wo gogo wa kun ko ti se taskia to le pos wal abdan o ti fu e mi wa ma o ti fu e mi wa ma o ti kora wa ma o ti fu ara wa ma yo ma wa wo wa yo ma wo wa boya o fe di idoti si ti e boyo fe so idoti si ti e boyo fe ba we re je boyo fe ba we re je lori wiwo la ni ramlan o wa ti o ti padade lori wiwo ni ramlan o wa ti o ti padade to ba padade to ba padade yo ba won kan to mo yo ba won kan to mo ti mo ba ramlan na je won be mi ara won je to pe ramlan ti fu emi won mo o ti fo kan won mo o ti fo ara won mo yo ma se tem di afun eyi to ki o ti do ti kaka o si nbe o eyi ti do ti kaka o si nbe ni yo ma se afun yo ma tun fo mo yo ma se eyin fun o si toju e gbogbo se ti mo se lere e o jo baje yo ma ki eni o ramlanu o ma wa bu eni to ti ba ti e je ramlanu o ma bu eni to ti ba ti e je ọlọrun ma fi wa sinu awon eleyin o ta fi n pe latẹ oju láti orúkọ ilẹ̀ àṣírí ìlú àti àwọn ọmọ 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 láti orúkọ ilẹ̀ àṣírí ìlú àti àwọn ọmọ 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 ẹ bá mi sọ barika náà fún ọmọ yìí ọmọ yẹn mọ̀lá barika àbámu bára àwọn olówó akúgbọ́ alájọ́lá barika ọwọ́ barika láti sàn yìí wọ́n kọ́ mọ̀lá fún àwọn bàbá àbámu bára wọ́n yẹn mọ̀lá barika wa wọ́n yẹn mọ̀lá barika wa. Àwọn bàbá mọ sọ Nàìjíríà dáadáa. Ìwà tí wọ́n mọ̀ mọ́ bá sọ Nàìjíríà. Ni mo fẹ́ dánwò. Òun làwọn bàbá fẹ́ dánwò. Nínú ẹni tó ní ayọ́ ọkàn. Nílọrin. Bàbá sọ Nàìjíríà ni. Ó pọ̀ ni. Bàbá gbàgbé. Ẹ̀yin náà lẹni ọmọ jẹ́bẹ̀. Ẹ̀yin náà lẹni ọmọ jẹ́bẹ̀. Òun náà fi ń jẹ́bẹ̀. Wọ́n máa kó iṣẹ́ tí ó kọ́ náà. Ó kọ̀ ń lágbára púpọ̀. Mo rò pé kí rántí sá. Wọ́n lè ti rántí. Ẹ rántí sá. Ó kọ̀ ń gbà púpọ̀ ń lágbára púpọ̀. Ó lágbà. Ó lágbà. Bọ́ọ̀lù ẹnìkan sì lè máa sọ pé òun jẹ́ Nàìjíríà. Ẹ̀yin lè wá kàn ló tẹ́jọ́ náà. Níbindò òun. Bàbá ni tàbá wà rárùbárà. Bàbá Nàìjíríà ni a se náà se náà gbogbo yìí. Orílẹ̀ èdè àwọn onílé ni wọ́n níyà. Àwọn ọmọ Nàìjíríà wọ́n lórílẹ̀ náà bàbá yà yìí. Àwọn Ibrahim tí wọ́n sọ ọkọ. Lọ́ní bàbá Ibrahim tí wọ́n sọ ọkọ wọn irúlé wọn ni. Orílẹ̀ pàtàkì. Tasi mara wa dáadáa. Kọ́kọ́ ni wọn. Tata ti ni wọn. Ọlọ́run já sí ara lábíà. Wọ́n sáré sàmí. Láwọn ọ̀sẹ̀ ẹ̀gbọ́n àwọn ọmọ ti wọ́n lé. Àfi ni ká wọlé. Gbogbo tó ń bìí lọ́mọ. Ọlọ́run tasi ara bá. Láàárín ẹnìkan ní wọn tí ò ní jà fa. Wọ́n láàárín ẹnìkan ní wọn tí ò ní jà fa. Gbogbo ọmọ àbá ní dà fa. Gbogbo ọmọ àbá ní dà fa. Láàárín ètò ọ̀yà àríkárí. A lè tẹ́lẹ̀ àríkárí. Gbogbo tọ́lọ̀ bá fún yín. Gbogbo tọ́lọ̀ bá fún yín. Ọlọ́run tó lárúbáyé. Ọlọ́run tó lárúbáyé. Ẹgbẹ́ àfàjẹ́gbẹ́ yìí. Ọgbẹ́ àfàjẹ́gbẹ́ yìí. Gbogbo ọmọ wa. Gbogbo ọmọ wa. A máa tọrọ fún. Ọlọ́run
Opa ye wa voluwa mi o bala lojojo ni lojodun laye mi Opa ye wa voluwa mi o bala lojojo ni lojodun laye mi Opa ye mi voluwa mi o bala Opa ye mi voluwa mi o bala lojojo ni lojodun laye mi Mi tope voluwa mi oba nla Mi lo la fe ka ninu re oba nla Ka sa ma dupe ti Olorun ka lo ba nfe Nga udu ni motala ilo Olorun wi Latu su wa ko se ka to ore Olorun wi Ope wa voluwa mi oba nla Ojojo mi lojojun la emi Faskuru ni askuru kun askuru ni Faskuru ni askuru kun askuru ni Era ti mi ma era ti o te ba ndupe Lojojumo Olorun mi ma ntoro mo Mo dupe dupe pa o tan oba nla Salekun ela emi bi je ndupe Titi are le bi eru re o si ma dupe Ya mo pomuru eni tegbe mu e ganti ro maru sha lugun ero
owa weni dodo lodo oyun mara ni tomo ba lo fe duro iya omo fe tun to ba wo sese pere ire pe fun mama omo wa lo oyun to ririri pelu tojo ikule ti o ba wa se pon gbagbe oye kon ti o sere omo to ba kon esa mi na emi ni iwo ni alaboyun ni to si wa ori bi to ikule ori bi to ikule olohun ma wa je ari o ta wa ka se si o be olohun ba oba lara to ndara oba lara to ndara babunu dara to da to dara olohun mi nda babunu lojo ikule ka bi senu ka da ke iye ani pele ni yukuri juri mayita mina le ayi omi danu abe ofo olohun so wa nibe o ma gba laboyun ka o su pa meje mejo ose kan wa ndi meje o n robi ko mi mo omo ku si mama nu yo je ko le jade ta ma fo yin lo koru aboyun ka sa mi e omo ma bi wa sa omo ma bi wa sa ka ro mo a pe ranse o ka wa ka se si nu o be ya ko ran san ja ku le mi ko sa ni ti me bi wa eba ara ode beduro olohun ara ode beduro o tu ku ti ibon ro yukuri jule aiya mi na ni maye agbelu fa omi o danu adawo ti ni o dani omo lari ya ku doctor ni mo sori o o fa stress to ni lo je ki ma ba o lo baba mu se gbe ko se ni to le mu e yukuri jule maye ta mi na le maye ofo afada paku ipu sada nu omi o to baba ru mi eje o to baba ra olo mi o to baba ru mi eje o to baba ra leyin damu iside ni won ke si baba omo o ke ku eye o ke lo nise ni ko mu mora we lost both side and mother iya ti fun pelu omo ma fi sada o fun wa te ba n gbo ko isi o ko ti o nje lati na seita ni soniyan lana kunana mi na shakiri na to ba le ja so layo a o sha lai dupe o ka wa ka se si olohun ba be o eba so ka le layo ta bu ya ko mo a gara ki da sa ti a a a gara ki da sa ti a agara oni dai to ba dojo kunle ko ba to de oni osu osu alaboyun mo alaboyun mo to ina ju ni doctor gonga igba yo mu ko je olohun.